oníbèrè béèrè pé ṣé èèyàn lè ka rúkìá sínú omi àbí nǹkan míì náà tí ó bá jẹ́ pé èèyàn fẹ́ fi wo àìsàn lára. èmi ò rí àyàtọ̀ láàrin pé àbí ìrìn àǹfààní kan níbẹ̀ pé kí wọ́n ka rúkìá sómi bá náà bẹ̀ ṣe rúkìá sọ̀sán bó ti ní ká ṣe ká máa ṣe sallallahu alaihi wasallam lórí pàdé àná sọ̀rọ̀ ọ̀nà tó wáyé pé zamzam lómi yẹn sọ̀rọ̀ zamzam ọlọ́run ṣe ní omi tó yàtọ̀ sáwọn omi yòókù ọlọ́run ṣe aláṣà pẹ̀lú àwọn nǹkan méjì ó sì lára wọn sóyè lára wọn ní torí pé anábì sọ pé sallallahu alaihi wasallam ma'u zamzam ta'amu tu'min wa dawa'u suqrin bí hadith Abi Dharr sóyè ń sọ́nà musa àti àtìrẹ́ mi sódà bákan náà ní tí ẹ̀ tó máa dé tẹ̀ ni pé ọlọ́run ṣe ní zamzam ní kọ́tẹ́ pé tí àwọn bá mú olùdókòó oúnjẹ fún yàn sóyè bẹ́ẹ̀ sì ni ó sì jẹ́ oògùn fún èyíkéyìí àrùn tí bá ń ṣe yàn so omi yòókù kò rí bẹ́ẹ̀ so that bẹ́ẹ̀ náà dẹ̀ ni Ànábì sọ pé sallallahu alaihi wasallam níbi hadith kan sunan pé àti ìbádà níbi àbí àwọn sallallahu alaihi wasallam mi ipe máa ò zamzam lè máa ṣòro ìbàlá ọmọ zamzam wà fún tí a bá mú fún جزء عبد الرحمن بن أبي الموالي عن المنقدر عن محمد بن المنقدر عن أبي عن جابر محمد بن المنقدر رحمه الله توجه تابعي تبع حديث هذا جابر حديث هو أو فسم أو أن تود على تود أبي عبد الرحمن بن أبي الموالي أنا كنا ولا لا فيه أبي أقول ما ماشي صار أنا الماء بقيم أطلع به النبي صلى níbi àdéhùn ìpè omi zamzam ọ wà fún tí a bá mú fún ma ò zamzama bí ma ṣòro dọ́là ìyẹn lọ́jọ́ kí Muhammad Munkadir tó gba àdéhùn tó ti Jabir ọ ní wa inni ashrabuhu li dhama'in yawm al-qiyamah àwọn wa mú omi wọn lọ́jọ́ ọjọ́ tí mú ọlọ́run mú fún pé kọ́lọ́n fi rẹ̀ ẹ̀gbẹ́ fóun ní ọjọ́ al-qiyamah ọlọ́gbọ́n ó lè sọ̀tọ̀ lánàá lọ́wọ́ ṣe torí pé ọ̀pọ̀lọpọ̀ sálàf àwọn sọ̀pọ̀ ní àdáṣe mujarrab ìyànà táwọn mú zamzam fún ọlọ́run sì ní kórìí bẹ́ẹ̀ so yìí tani àbá ti dá tí àpédà yẹn dá àjọkàn yẹn dá pẹ̀tọ́ ọlọ́run lọ́ba tí yóò ṣe nǹkan tí wọ́n wí kìí pé zamzam àwọn sì méjì kọ́ni pẹ́ntánà bí wí òdodo ni so yìí ẹ̀hẹ́n so tó bá lórí eléyìí wọ́n bá ṣe lókè àpẹ́ bá rẹ̀ pé ó fẹ́ mú un náà tó bá ṣe ibi zamzam tó mú fún sóyè bá láìfi sóyè so ọ̀dọ́ mi lásán mi ò rí àtọ̀ láàrin mi ò rí ìdíjà lè ṣe lókè àṣọ mi lásán aláàbàdà tó ní náà.